alágbára gíga gíga nínú àwọn ọ̀run ọ̀wọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Olùtùnú ayé olùtùnú ọ̀run ni bàbá mi tó ń tu gbogbo aráyé nínú. Olùmọ̀ràn ọkàn arínúróde ọlọ́run mi ọ̀gá ògo jùlọ tó ń kọ́ káàkiri ayé. Gbogbo ayé á máa sìn ọ́, ènìyàn á máa sìn ọ́, gbogbo ènìyàn á máa tẹríba fún nítorí òun ni òyégéyégé bàbá mi tó ń lọ kọrin kése. Mo yé bèrè fọlọ́run mi o, fìjà bí ọlọ́run mi ọba tó ń jà fún gbogbo ẹni tẹ́nikẹ́ni ò lè jà. Ọba mi tó lọ, ọba mi tó le, ọba mi tó ní agbára ní ogun mi. Mo ní ìwọ ni ọba àwọn ọba, ìwọ ni kábíyèsí, ẹni tí ò bá sìn ọ́ kò lè róhun kóhun sìn. Èmi ò mà lè rí ọlọ́run mi fín nítorí ẹni bá rí ọlọ́run fín àrùgì òyìn ni. Mo ṣe bàrẹ́ bàbá mi o, mo ṣe bàrẹ́ bàbá mi o, mo ṣe bàrẹ́ bàbá mi nítorí látètè kó ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú ọlọ́run, ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà yè ó sì ṣẹ, ọ̀rọ̀ náà yè ó sì ṣẹ, ọ̀rọ̀ náà yè ó sì ṣẹ.